bojo ojo se ri lode awon daddy wa nko mommy se dada ni mo ba yin gbogbo le nko nbe o e ka bo sori eto ohun anu plus ibi ta tin salaye ohun anu episode ti ateyin wa ati eto n lo lowo lowo oruko temi ni Christy Ayade Osun mo fi asiko yi ki gbogbo a ka bo sori eto ohun anu plus gege bi e se mo ise wa wipe alejo kan na la ma ngbe wa alejo wa tun ti wa ni kale loni awon na ni ronse olorun sam Ade Osun e ka bo sori eto sa e ku se oluwa sa e ba wa ki awon eyan wa e ku dede mu yi o oruko mi ni sam Ade Osun Ohun Anu plus ohun lo lowo lowo be ni ohun anu plus lo lo lowo lowo lori eto loni episode 296 o ni agbe wa fun wa kini episode 296 ki lo nso fun wa o ni igba ta laye daye etan lo to da ko wa wa o si gba ye olukuluku le lowo aseda nfe kolukuluku yon daye ara re le ohun lowo je wa bere lowo re bayi pe owo ta laye re wa oda eyin te nwo wa le a tu wa nbe lowo yin bayi wi pe owo ta laye yin wa abi be ko be mi be se wo mi owo olorun ni aye temi wa owo olorun laye temi na wa o da bi loju da da owo olorun ni wa oda konikaluku ma dahun ibere wa nibi kibi te tin wo wa te tin gbo wa wi pe owo ta laye wa wa nitori pe ta ba fi aye wa si owo olorun nikan o ni kan ki te se itaye so sa ah o lagbara like that like that why itaye o da bi gbogbo e ti ti wa o ti lojupo bi bi o ah mo nkan to wa nsele mo e ri pe ta ba gbo awon nkan bi ani se laye kan yin na ti a wa igba ti awon olorin ko laye atijo laye ojo si be aye ti baje to aye ni gbogbo to aye ama na ma re ni baje pe aye wo lo baje aye da to si je pe paradise la wa o le lo baje sugbon koko e ni wipe owo talaye wa wa o la fe sise le lori loni mo si mo pe e sa fi kale si mo mo pe e ma ri eko kan tabi meji ti e ma tun ko lori eto toni o da akori yen sa nipo olorun ti daye eto be owo ko wa wa be o lo wa wa wipe o ni o wa ro onikaluku wa lati fi aye e lati yonda aye e ara ife ti olorun tun ni si wa be eri olorun fe je bi enikeni ni o da bi olo se ro wa olo se ro wa tori idajo olorun ma gbona o ti ma lagbara ju o ko se ori tu se tori e gbe idajo olorun so olo se ro wa pe o ma se e fun aye yi fun mi n to fa niyan tẹsiwaju lori eto yẹn pọ lọrun ko fi pa mu wa baba fẹ yan dada ba fẹ dẹ yan ijo da be na olorun a ma wo ani ki le ri so si yen sa iyan na lo daju iyan na e ti gbagbe ni e ti gbagbe kan ti adam so ni nigba to ni arakunrin se bi mu ni ke ma je iso yi o ni eski jo obirin to mu so mi lo atuda olorun lebi le lori e so tori e ni n tí mo ṣe yẹ ọ̀dà kó má nìkan dá wà kó má nìkan dá gbé kó má nìkan dá ìlú ayé tí ẹni mo dẹ ọ̀rọ̀ dá o ti dá bẹ́ẹ̀ so èmi gbà gbé ọlọ́run rẹ̀ jẹ̀bi ẹnikẹ́ni ló ṣe ní tohun tó bá wù wá káàkiri wọn wá ń rọ wa láti fi ayé wa fún òun ṣùgbọ́n wọ́n máa ń kọ́ wa lẹ́kọ̀ọ́ sá pé àwa tá a bá jẹ́ ọmọ ọlọ́run púpọ̀ ọlọ́run fi wálẹ̀ bẹ́ẹ̀ a ti fayé yẹn fún ọlọ́run ló fà gbàtọ́lọ́wọ̀ bá fi wálẹ̀ yẹn pé ẹni tí o bá fi ayé ẹ̀ fún ọlọ́run ó ní freedom ó ti gba freedom nìyẹn lọ́wọ́ ọ̀gá ẹ̀ tí o bá kúkú máa pa ṣùgbọ́n tí wọ́n ti fayé ẹ̀ fún ọlọ́run ó máa wà ní abẹ́ àwọn òfin kan ó máa wà ní abẹ́ ìṣàkóso kan àwọn agbára kan la máa dominate ayé ẹ̀ nígbà yẹn pé mo ti hand over ayé ti ọwọ́ ọlọ́run wọ́n tó bá fi sọ́wọ́ ọlọ́run. Mo máa ń fà sá gba wa náà tá à ń lọ sí ilé ọlọ́run sá. Ta ni a ó dà a ti fàyè wa fún ọlọ́run o à ń jọ́sìn ilé ọlọ́run nígbà míì wà tó yẹ pé a máa ń yà bàrà ṣé kí ló ṣẹlẹ̀ ní àkókò yìí. Kì í ṣe ẹnu nọmba wà ní kíkọ́ ṣàlàyé kí ló ṣàlàyé kí ló dàwọn sàyìn ẹsẹ̀ kristi kì í ṣe ẹnu tẹ́lẹ̀ bá jẹ́ ọdún ẹ̀ tàbá ni ẹjọ́ ọmọ náà náwó sókè ẹjọ́ tánù yìí náwó sókè gbogbo ara máa náwó sókè bí ó ṣe báyìí náà ni tani ẹjọ́ tánù tí ìfẹ́ ayé ẹ̀ fún ọlọ́run ẹlòmíì tó yẹ pé gan ọtí ló mu débẹ̀ gan lọ́jọ́ ó lè máa náwó so ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn báwọn pé àwọn wà ní ìhà ti ọlọ́run tí wọn ò dẹ̀ sí níbẹ̀ wọn ò mọ̀ wọn ò ní òye ẹ̀ ní àwọn kàtígórì kan nìyẹn
se ri te ba fi aye fun owo olorun a fe se ese gbe a fe se awon kan ti o ba ofin olorun mu so to ri pe gege bi eyan ta je so to ri pe emi olorun lo wa direct eyan ma so o tin lo I defy o mare so nkan ti wa be yin koko be sha ni pe ka gbe aye wa si owo olorun e wa ni awon opolopo won ti yan lati gbe aye won le owo awon eniyan be bawo sa se ri enikeni ma ni awon apere be se ri enikeni ti o ba le danuro aye o si lowo olorun fun apere eni ki fun wa ni apere e ma wo elomi a ma so fun yawo e pe iro o yawo e ma fun ni amoran gangan to je pe at least e to je ko je best friend di oko o ni yawo e e to ko je best friend yawo o ni e ko je oko e now iyawo e le ma fun ni amoran ani ara won ku mi lo ba nku mi lokin lo so fun nku mi o ngan mo e gbọdọ ti yawo so right ni ani ki yawo e gbọdọ lo so fun o ton ku ba wa so ton ku ba ni ko so na abayo ti ba be ya e ni lo ba ya re lowo ti ya e ba ni ro ohun gba ko gba lo so yin so yen pa ye o si lowo e ko si de si lowo olorun e yawo mi de kere oko e ma ni nkan to nse yo dani ro bo be se life ton di o abi lo so pastor mi ti pastor mi ba ni mi o gbọdọ gboro ti elorun mi gbọdọ ni yan elomi a ni iya o ni kuku so ona awon opolopo ona ta le fi gbe aye wa fun eniyan ni so elomi ti oko e ba so pe joko si be ti pastor ba ni ya dide loju oko e bayi ajide ni tori pe owo pastor ni lebo pastor ni aye wa o da o ti ye wa eni opo ba ye ara won je nitori won o fe padanu be ni ati ni opolopo wa opo e te salaye boya won fe padanu omo won fe padanu aya won fe padanu oko won fe padanu le ijosin won fe padanu pastor ko sirisi be ni a je apere meji lo common ju apere ti igbeyawo ati apere church e ma wo elomi amọ dada o ba ko amọ dada pe en to joko ti to pe loko en to joko to pe ni yawo won o re be la pe eyan mi di o le lai je pe won re amọ pe won o re fun e la ma ba eni ewa excuse so o to ba na so o le padanu aye o le padanu se re ni bo se na ni ni le ko do apare ti church na ba ni pastor ta no mo pe pastor eyan se olodun pastor tani omo ti pastor yen pastor da jalagbere te ba lohun omo iro lupa amo awo ijo yen ri pe rududu rederede e ba awon to je adari ijo yen to ba ye kan won pe nkan ni idajo ododo won omo kan to je be so for what is it ne to ba lowo ju ni e to ba ni poju ni eni amo but I don't see be opo ba ya awon yen ada o tori pe won fe padanu ijo ade ba ya awon yen ṣé wọn ṣé àìlóye ló fà ni àbí kí lẹ rò pé ó ṣe ayé wọn sí lọwọ ọlọrun dájú bá ọlọrun wọn á ní òye ọrọ ọlọrun lẹyìn bá ti ní òye ọrọ ọlọrun á ní òye ọlọrun tí a bá kó ayé wa lé ọwọ ọlọrun òye àìmàlóye ṣáàni bẹẹ ni torí pé a lè ní òye ọlọrun òun gbé ọrọ ọlọrun a máa gbé wá ṣáàni a lè ní òye àyànwọ́n tí ọlọrun yàn fún wa tàbí ohun tó yẹ ká ṣe tàbí tí ò yẹ ká ṣe bẹẹ ni ó da báwo ni báwo la àwọn èèyàn ṣe ń tara wọn sínú ìmùlẹ̀ àìmọ̀sà tó mẹ́lùbá náà nínú ètò yẹn ó pọ̀ dáadáa máa sọ kíni kan báwọn èèyàn pé tó o bá ti mọ̀túmọ̀ nǹkan tán ní kẹ́ ẹ ṣe tó o bá ṣe o lè jọjọ yẹn o ní ọ̀nà ayé ó tọ̀ dáa o lè wọnú ìmùlẹ̀ ọ̀pọ̀lọpọ̀ òde mọ ìtumọ̀ nǹkan tó ń ṣe wọ́n á ní mántù ẹnìkan ló sọ fún mi ó ní pásọ̀ ọwọ́ kọ́ló ta mántù fáwọn o ní káwọn lọ wá mántù ni mo lórí kẹ́ ẹ lọ wá oníyẹn ó dẹ̀ lómi tẹ́tí máa rí oníyẹn ẹ̀dẹ̀ wa náà oníyẹn ẹ̀dẹ̀ gbé lọ ṣọ́ọ̀ṣì oníyẹn wọ́n á mi rí oníwà ṣe ó ní kí ló ní tí wàá láti wà ní ọ̀pọ̀ wọ́n tún ta mántù náà ní ìgboro àbí o wọ́n ta so mo ní ìdí òmò tún mọ mántù yẹn ó ní olóòní ìlú báyìí ló ní dáadáa báyìí ló mọ́ra kájí bùkún jáde mo ní mántù nílé mi nìyẹn wọ́n tọ̀ wáyé kó máa ní ẹ máa lọ ó ní ara òun fẹ́ mọ̀ tún mọ̀ ṣé lọ́wọ́ tèmi ẹni tó ní kẹ́ ẹ lọ́wọ́ mántù wáyé ẹ̀ wò ṣe ní kókó ẹlẹ́kọ̀ọ́ yẹn pé kí ló ń jẹ́ bẹ́ẹ̀ bàtà wàá kọ ní ẹ̀kọ́ mántù yẹn ó fẹ́ fi mántù ẹ̀ ó fi sórí tébù tèmi kó máa lọ ẹ máa mú lọ́rọ̀ òní ìdí ẹ̀mọ́ ní ẹ̀mí ayẹ́kẹ́rù yìí pọ̀ tó wà ìdáhùn mo ṣe rí nìyẹn ẹ̀yin lẹgbẹ́rù wa àbí ọ̀pọ̀lọpọ̀ ò mọ ìtumọ̀ nǹkan tó ń ṣe
but o kan gba won lowo si eh bo o da bi ko fe so mo oro ta nso na bi pe ta ba ti gba ye wa lowo eyan lowo eniyan tori ta ba ti fi igbekele trust be sinu eniyan ehun lo re se ma ni ore mi o ya da lo bi ko ah tori pe mo fokan tan ore mi ko le eh ko re won ti mo ri o lati je ta we ga lo ha pa ni e te ba ti wa sentimental ko oro Olorun o bend die tabo yi die die o fe ko mo sayeye nbi kan la je a lo be ja mo ya ni je a lo be ore ngba te elomi ba ti ejuwe sa eni to se kabi bi ti mo ti pade enikan a ma ni ore cousin awon elomi o te mo kan tan se to bi de be ko mo kan tan se do bi o kan bi sayeye interpreter between oh she is one of the best interpreter in the ministry here nigba eri o de o se dada sugbon oni challenge pe ohun wa se ma so ona se ni pe eri challenge yen olorun ti down adura yen yen o mi ko olorun gbo adura yen yen o tumo sibe o te do dabi ninu awon eko te nko wa na wi pe I down adura yen ko down ni fun ai be down ni because igba down gba mi o le je ni suru die mo gbodun o mi ni sele so ko se adura tolorun ki down ati e ti right fun beni ki janu ti mo fe fun e o ti right fun beni to ba dowo e ti to that's why ti be so pe won ni oluwa bi we fun oluwa bi pe ko joko ni eyo ti to won fi so omo ta ide ati ti se so ma ni bi tolorun fi se be dada nu aye wa so fa to ba le duro on lo gba tolorun wọ́n lè fi ṣe head of marketing oyè yẹn gùn dáadáa ó dẹ̀ nílẹ̀ ṣùgbọ́n àwọn kan tán ní kó máa ṣe ń bẹ̀ ó ní iye owó tó gbọ́dọ̀ gbé wọ báǹkì lóṣooṣù ó ní kótà ó ní target tó máa lé so ó dẹ̀ ní tíìm tán fún tíìmù ẹ̀dẹ̀kẹ̀rẹ́ àwọn ọmọbìnrin tó fàìn náà ló wà bẹ̀ so nǹkan tẹ́lẹ̀ wá sọ fún ni pé ara kan tán kọ́ wọn níbẹ̀ ni pé tó bá ti ọdún bàbá olówó nìkẹta yẹn máa ń fún ilé líǹkì àwọn millionaires káàkiri so ẹ má sọ pé millionaire mi le sọ pé òun fẹ́ pàdé mi lótẹ́ẹ̀lì ọlọ́run bọ́tán jẹ́ bẹ́ẹ̀ millionaire mi le sọ pé báwo ni òun fẹ́ má máa sọ pé rárá nǹkan tó ṣàtàgẹ́tì ni gbogbo ọ̀nà tó máa gbà ṣàgbà gbogbo owó wọ báńkì ẹ má sọ pé a jẹ́ pé kì í ṣe báńkì ló fẹ́ ṣe mọ́ nìyẹn iṣẹ́ aṣẹ́wó nìyẹn yẹun iye báńkì ẹni tó o mọ̀ rí àbí oṣù abẹ́bẹ́ ni iṣẹ́ aṣẹ́wó ti corporate ẹni tó o mọ̀ rí a máa fọ jẹ́ lára ẹni tó o mọ̀ rí a máa fọ tẹ̀ lọ́yàn a máa fọ tẹ̀ ọmọ bá díẹ̀ a gbé ẹ lọ sí hòtẹ́ẹ̀lì kò ṣáà lè ṣiṣẹ́ ní iṣẹ́ kọ́ yẹn o iṣẹ́ aṣẹ́wó náà pè yẹn pé kò ní sùúrù díẹ̀ fún ọlọ́run kò jẹ́ kó wá iṣẹ́ gidi fún ẹ pé èmi ò gbàgbọ́ pé ọmọ ọlọ́run lè ṣe ọmọ ọlọ́run nínú iṣẹ́ tọ́mọtọ́mọ a jẹ́ pé bíútì ẹ̀ náà rí kan fi ẹsẹ̀ ẹ̀jì kan tó lẹ́sìpírẹ́nsì so wọ́n á ní tó bá le jù má bá fáńdà wa sọ̀rọ̀ pé ní wọ́n kò sọ pé wọ́n wá àwọn staffs ní ẹ̀kọ́ táwọn sora for the main time kó má di pé bóyá ọ̀pọ̀ pàdánù rárá kò rà máa ṣiṣẹ́ bẹ̀ so a lè máa tẹ̀ra mọ́ bá ti máa rí iṣẹ́ tí mo sọ fún mi yẹn. Àwọn èèyàn gbà mí wọ́n máa ń mú faraya ńgbà tí wọ́n bá ti sọ òótọ́ ọ̀rọ̀ fún wọn. Ó wà dáadáa. Àwọn fúnra wọn mọ̀ pé òsán náà bẹ̀ tàbí ohun tẹ́nìyẹn sọ yìí òótọ́ ni ṣùgbọ́n kí ló dé táwọn èèyàn máa fi ṣe bẹ́ẹ̀ pàtàkì jùlọ sí ìránṣẹ́ ọlọ́run ẹ̀ mọ̀ ipa ẹni tí mo bá sọ̀rọ̀ olóòótọ́ èèyàn ni ẹ̀yin fúnra yín ti mọ̀ pé ẹ ti mọ̀ lọ́kàn ara yín pé nǹkan tẹ fẹ́ ṣe yìí ó kù díẹ̀ káàtó síbẹ̀ náà. ṣẹ́ni tí bó ṣe wàásù náà nìyẹn ń gbọ́ tí ọ̀rọ̀ yẹn bá wá wù jù tó kàn yín lára
ko se to ro balara ti are ta re popo o to ba joko to pe ni yen aye e wa lowo olorun eh a joko wa o pe oro yi o to de wa be o looto ni mo nwa ise looto ni mo wa ise o sugbon o ti pe ti mo si tin wa be ni so but in to ba sa ba fani pe awon yo ti fi aye won fun Jesu o kan de lesson ni so as much de lesson be yen to ba ta ni Olorun understand nkan to wa i doubt wa dida mi ta le to e bi ta tun ta ti ma n tan ra wa se elomiran ni a o le je da wa adura no le je bo Olorun se I'm going to go to the house. So I'm at the bottom of the market, so I'm going to go to the market. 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 I'm going to mo ran ti laye jo nkan te bi kan ni a ki ma lo oro ti le mu ni Jesu pe an falisi ni egbe ni fun yin oro ibu ko ti to egbe so mo a tumo egbe fun ki na pe ni egbe ni ede greek oni yen le ju mu ni eh so mo ni oro ibu aye won ti baje so mo pe ta won fa fere ba wa leyin won ta ye won fa fere ba je mu ni duro won wa yan kun ra be ni so olorun ki se mu re be fun yan ẹyin orí ẹṣẹ orí tó wà náà ẹṣẹ orí tó máa pa òun fúnra ẹ lára bẹẹni pa ọlọrun fúnra ẹ lára tàbí tá a pa ọmọ ẹ lára bẹẹni kò ní ṣe fún wa olóró ọbẹ fún bẹẹ lẹ bá gẹgẹ bí àmọràn gẹgẹ bí ìfẹ tẹ ẹ ní sí àti bọlá ni lẹ bá ní à ẹ bá wọn lọ headquarter láti lọ wọn kí wọn tó dí headquarter ọrọ mi ti dí headquarter òun fúnra ẹ ti lọ bá àbá ti lọ sọfún so the next day pé wọn ní kọlọ pè mí wá. So wa demi dey be ki se loju anti yen o anti yen kan dise fun mi ni o baba ti dajo won so ba anti nkan to ma se won dey so fun won dey so pa ngbo mo ni company wa ni bi to dale mo ni ara ki lo sele ba salaye won ni ko ma lo mo ni igbagbo mi la ko ni pe biya lady yen o salaye ton fun baba wu da sile a se baba le ba won ti yin ni pe ha odidi oludasile a be ni but baba ma salaye oludasile wa salaye gbogbo oro ta tin yen so pata boy so mi pata na mi lo so fun mi a le wa ni ko lo ise yin ah won ni se mi o gbo se ko so fun mi pe 10% ye ki e to ba gbo wo bank to ni le se mi e fo te fo lo calculate ida mewa e ni gbẹrù 10 million yẹn tó wá gbé wọnú báńkì. Well, no, 10 million kẹ. O lè gbé 500 million wọlé. 50 million jẹ́ tiẹ̀. Tàìtì 50 million kọ. Owó ni. 5 million ni. Kì í ṣọ̀rọ̀ 10 million là ń sọ yìí pé iṣẹ́ táwọn ṣe. Owó ni tájẹ̀tì oṣù kan. Ṣé 10 million máa ṣe tájẹ̀tì oṣù kan ni? Bàbá sọ pé iṣẹ́ òun dá ní tèmi dá sílẹ̀ ní ẹ̀kọ́ tà tèmi ní kó wá sí. Ó yẹ kí àwọn bá gbà síṣẹ́. Tèmi máa sọ sálárì ẹ̀ ni. Àbí ọ̀rọ̀ abúlú wo lọ̀rọ̀ yẹ báyìí? Àwọn òkòdóró lẹ̀ wá. Òkòdóró lẹ̀ wá bẹ́ẹ̀. Èmi ò lè sọ sálárì ẹ̀. So mi ní choice. Mi ìbọn ìkà ti bẹ́ẹ̀ ṣe ká ẹni. Lẹ́wà lẹ fi bà mí jẹ́ kúrò ní. Bẹ́ẹ̀ni kì í ṣe kó bóyá fún tèmi. Torí pé èmi ò ní but lady yẹn mo sọ. Mo máa ń sọ sẹ́ẹ̀. Ẹ̀yìn kan tún ṣe ẹ̀ ṣì lọ. Mo máa ń sọ mo ní pásítọ̀ èèyàn téèyàn ò bá ti ṣọ́ra tí ò bá ti wù dáadáa kó tó jọ ìṣọ́ọ̀ṣì kan pásítọ̀ tó wà bẹ́ẹ̀ ó lè bá ayé èèyàn jẹ pátápátá láìsọ náà báyìí o tó dẹ bẹ́ẹ̀ dẹ̀kẹ́ ni ọwọ́ pásítọ̀ náà lọ́rùn fi sí láti tún ayé èèyàn ṣe. Ó dà sá pé èèyàn bá tiẹ̀ ń gbàdúrà gẹ́gẹ́ bí ọmọ ọlọ́run máa ń gbàdúrà olúwa ṣe nǹkan kan fún mi kí ni ìyẹn wá bọ́ sí i báwo la ṣe lè mọ̀ pé ọ̀dọ̀ ọlọ́run lélẹ̀ ti wá oore yìí ó lọ́wọ́ kan. Àá ó rọ ó tẹ̀ ti rọrùn jù tẹ̀ bá jẹ́ ọmọ ọlọ́run ló rọrùn jù ó dàbí ẹni tó ń wọ́mọ̀ ó wọ́mọ̀ for so many years lẹ́nu kan wá bá pé à ọ̀rẹ́ ó ṣe wọ́mọ̀ ní ẹ̀ ló bá sọ story rẹ̀ fún pé òun wọ́mọ̀ fún 25 years dókítà ti sọ pé kò sẹ́yìn nínú ọmọ but màmá kan wà níbí kan ìyá olómi náà pé lòun dẹ̀ débẹ̀ bó ṣe débẹ̀ báyìí ìyá olómi náà ìbejì kan ló máa kọ́ bí
I'm going to go to the house. Pada sori eto Aanu plus nibi ta tin salaye Aanu episode ti ateyiwa ati eto lo lowo lowo e lori eto loni episode 296 oni agbewa fun iranse Olorun ti won sin ba wa salaye ka tun le ri eko kan tabi meji ko e gbo gege bi ibere ti a nbere lowo wa late kan ta ti wa lori eto wi pe owo talaye wa wa e gege bi ohun ti won si so fun wa wi pe towo wa ba owo aye wa ba wa lowo Olorun o di dandan ka gbegbe aye rorun oye Olorun aye wa a si mo ba se le rin ninu aye to ti dojuru yi e ka bo pada sa e so e soro kon lo le be nipa se ora dura gba e no ora bi e ani at a ku pelu ibanije nitori e ka ku pelu ibanije nkan kan pele na to ba aye awon a soro nipa bi awon eni bi awon eniyan mo se pada nu aye o nitori pe nkan je le te e wa wo wi pe ah anti ise ihun na se tun so ni o ti parota ni na o to tun ti so ni o ti fi yen kun patapata ri pe approval to gba approval lato kini so ki o ke ta so yen ki se o ke lati oke orun o approval lati ha pe bo guy ni yen akini kan kini kan lati ma se mistake si wa ni mure enikan ba mi ja ni odun kan seyin o ni pastor jo se ohun oriṣẹ fẹ sọ pe mọ ibele julọ ni anointing julọ ni mori tori ke oni kini yastick to sọrọ yen oni olo budget mo ni want oni fleet of cars oni odun to sọrọ je se je oni so igbagbe ni mo to wa sọ yi olo ki oro itajo oro mi lo leti e oni be ni mo okay god bless you eni bo te je pe eni e regret e de ohun awon kan to ti baje Only that's the best. Get it to me, you're probably to me. Oh, no, my love, love, some along with you. Oh, along with you. Oh, that's all. Is she Alice or Patient C and T? Along with you. No, along with you. So ka wa tun ba pe idanwo tun le ka te gba pe idanwo ni o ibe lo e ko so mo pe ejo kile ni ki wa se nu se yi ki wa ti ba jiba mi le se mi le se e ma binu e gba se yi iwa e mo iwa pe o ma oloyinba ni mora pe so ti e da so ti o so iwa wa le correct so je iwa gbo lu abi e se so yato si pe mo je omo olorun yato si pe boya mo ti e je abi ibe gan le to wa train ni won ibe lo so pe awa gbe mi gan tun train e yi ti bai I pass through the same stage the king ni mini church ah se pe in kan ala mo ta won je ma won ni e ipo ni mini church eh kini kan ni mini nikan yen kini kan so awon kan ba won yen lo ma nse awon yen lona to pe bibi le so pe ko wo potential church ko ni ko wo yewo ton ni ko ni ko wo yero ton ni leyin oni nipa eso ti won so se eso yen ba eso ti olorun mo to lo ma deni kan so fun pe ohun to ba gba ni ko fi fun ti ohun lajori e ni wi pe se ohun ti eni yi so fun mi
tabi pastor mi so fun mi dikin ni church mi to so fun mi alagba ni o to so fun mi show pa oro olorun simple kini bibeli se mo ba se se mi o ni tako oro olorun o tan o tan o tan oju be lo igbe e de oni fi se iru e ipo teni yen tabi owo ti ba ni tabi eyan teni yen iba mo be ni ti ba so mo ma wo pe boya emi boya mo stubborn boya mo wicked boya mo chicken mo jo mo ti mo so fun awon daddy kan won so pe mo ni ngba ti mo gba ma wo de church yen bayi se bi bi gba ti yan wa se na ni ise pastor won se ni iyawo lasile wa ni mo o de ni awon ba wa se church wa inu mi ade gbera a lo si kare lodun yen lati lo ba baba lasile yen ba si de bayi mo de be joko na awon lo de kon be awon agbalagba mo na ki lo de mo se o ya pin ni wa ni ori aga yen na lo be ro ata lo ba so lo mo wa lori kun le mo ni lai lai mo ni ki se mi ojo ti mo jo mo ni aye mo ni bayi ke kunle airo ro mo tin apa bagi mo tin dogbon na pada lati ju seyin ka mo lo bi temi ni yen sibe na baba yen ri gugu awon iku jade o ni ki joko ni bo ti ma so fun yan ti ma so fun anybody baba to bibeli so fun wa now awon to ju baba won lo nu bibeli won fe kunle fun won but oni ro ro no don't do that pe eniyan bi ti e lemi na o so be ida ile nu ni ma ade bi kan wa ni ko lo mi ni gba a mi ni gba won ya muse won ni ma ya ma mu gari mi lo so igbagbo temi ni yen but o se la mi pe ida a jo fe jiyada ijo fe jiyada so won se won ti kon se be ko ijo ba ni je ma expire o te lo yi olohun won wa lo yi olohun pe a do mo se opportunity kan lo wa be se mo pe oro yen gan ibi wa nu oro yen na be ni no, the opportunity. One opportunity come, cannot come again. The much man saw the man saw only once. Come but once. But yeah, I can't do well. No. Oh, wait. You opportunity. The opportunity will leave. I find it will leave. Ben. Eh, she only at two button. I find it. I find it. Who does she want? Why do she want? Why do you tell him? I did day. Ben. Eh, she onsa. Eh, any lady at the ball at kuro. Toro da big play any banye. Tẹyin kúrò ẹ mọ tí bàbá olùdásílẹ ti dá sí wòlíì àgbà ti sọ sí tí wòlíì kékeré pẹlá lọjọ kò sí ayé tiẹ àtibọlá ò wá wá ṣọọṣì bẹẹ ni ara ìdájọ tí bàbá olùdásílẹ yẹn tó fún àtibọlá nìyẹn wo ọmọ tó bá tó kọ́ mọ̀ máa fi ẹ́ wàásù o kò ní ẹ̀ka ìjọ tiẹ̀ kó lọ sí ẹ̀ka ìjọ mi the same church náà ni but ẹ̀ka yàtọ̀ sí ra o máa lọ bẹ̀ o jìnà ìkọta ẹ̀ kọta jìnà o jìnà o ti jìnà jù. òkè mi wo kó bá yàtọ̀rí ẹṣẹ mọ tí owó yẹn bá bẹ̀ sí ní wọlé a lè wọlé ẹ̀ kọta ẹ̀ kọta jìnà kí ṣèlú kan náà so pé máa lọ sí ẹ̀ka ìjọ mi tiẹ̀ máa lọ sí ẹ̀ka ìjọ mi tiẹ̀ kó fi gbogbo nọ́ọ̀sì yẹn lẹ̀ ibẹ yẹn gan ni tan wa ẹgbẹ tí nǹkan bá ṣẹlẹ àti bọ́lálẹ̀ ò kí ń ṣe ọmọ ìjọ ṣá ìta peter pastor ni wà wá ṣọ́ọ̀ṣì mọ̀ ṣe mọ̀ ìdí ìlà máa ọ̀rọ̀ máa wà wọ́n máa kun àkíló lè ṣẹlẹ̀ bíi ifá sọ̀rọ̀ ìdí ìbàjẹ́ lọ́wọ́ ẹni òun náà dẹ̀ sọ fashion tiẹ̀ so pé olólè mi o pásọ̀ ẹ lọ mi lọ́wọ́ pásọ̀ olólè mi o mo ríṣẹ́ wọ́n sọ nǹkan mi. ẹ sì mọ àwọn èèyàn ò ní wọ́n sọ̀rọ̀ gbé ara wọn ni. bẹ́ẹ̀ ni àwọn tó sọ pé ẹ pásọ̀ yẹ kó máa kó jọ ló tún túká àdéhàwọn ọ̀dọ́ kan náà tó jẹ́ pé ṣẹ̀pẹ́ àwọn òbí wọn náà ṣọ́ọ̀ṣì yẹn máa ń lọ àwọn ọ̀dọ́ kan náà wà tí wọ́n wà tí wọ́n lọ báṣà àti bẹ́rẹ̀ dẹ̀ máa yàtọ̀ so àwọn ọ̀dọ́ yẹn náà lọ wọn kò ní ẹ̀ka ìjọ tiwa bẹ́ẹ̀ kó lọ́rọ́ ṣe bẹ̀rẹ̀ ní àmọ̀ràn tí pásítọ̀ sọ so àwọn ọ̀dọ́ kan tẹ̀lé so chọ́ọ̀tì kó wà fẹ́ chọ́ọ̀tì yẹn nígbà yẹn ní ìyẹn ẹgbẹ̀rẹ̀ láti mọ̀ pé dàgbé chọ́ọ̀tì ju ooru díẹ̀ bẹ́ẹ̀ ló ṣẹlẹ̀ nígbà yẹn ìgbésẹ̀ wo lẹ́yìn wá gbé lẹ́yìn ìgbésẹ̀ lọkọláya wọn sì pàdé so wọn á ní ẹ bá a lóòtú pé àwọn kan ò wá sí ẹka ìjọ ẹmọ ìjọba báyìí náà ẹka ìjọba yìí náà ń lọ wọn ní bẹẹ ni kí ló ṣẹlẹ ẹni tó yẹ kẹ máa tún kún àìkátà gbọ ni pé ẹ ṣe gbẹmọ ẹṣí wọn láti ṣàlàyé bí ba ṣe ń gbàdúrà bó ṣe gbàdúrà ṣe gbà bó ṣe wá bá gbó tírénìn lọ́wọ́ ara o so alẹ́ yẹn tó bá mi jẹ̀ gan pé ṣé bàbá olùdásílẹ̀ bẹ́ẹ̀ mọ gbogbo ọ̀rọ̀ tí èmi ń sọ yìí wà ní àwọn olùdásílẹ̀ ìdílé àjèjì gbogbo wa ẹ̀jẹ̀ ká ẹgbẹ́ abẹ́bẹ̀ lọ́wọ́ kó lọ béèrè mo ní ìbéèrè tèmi náà béèrè lọ́wọ́ mo ní ẹgbẹ́ ṣé àti bọ́lá lè ṣó ṣàlàyé bí mo ṣàlàyé fún yín gangan mo ní àwọn ọ̀nà ìdárí tẹ̀ mí kọ́bàá ìlọsọ wọ́n dẹ̀ kó lọ iṣẹ́ yẹn mi lágbára ọ̀
e je mo pe be se nsoro yen lo sa iro kan tun wa wa si mi lokan yi pe eh o se pataki sa pe eyan mo woli agba e mo pe teyan ba wa ni eka ijo kan bi awon ijo to ti ni eka kaakiri kaakiri sugbon eyan da pastor e mo wi pe a pastor mi ronse olorun lele o le wa sun o tun mo si pe ti woli woli itagba e mo awon oludasile ti won o ba wa ni ilana pelu olorun o tun le affect awon omo ojo yen abi ni pata ati ni pata mi se o affect awon pastor gan ti ko affect awon pastor to wa la be o lele omi na wo pe airo wa bi won te soro ti o da nipa e mo awon to ti loruko yen se bi pastor temi mo sase wa la be the same thing ni e pe bi bele soro kan ibi lo ti apply pe omo odo o le gajo ga e lo okay e wo ru ase ti mo pa yen to wa pe awala je to de la se to ye ni ti o si bo mi mo se mo pe omo yen o ni choice to wa de lo nfe sori kukun a ko church yen so awa aro yan lorun be ni iya wa la laish enu iya gba lati ijo o ba ilu sele o sele sawa na ti kan wa se pe omo yi ba dajo iru won ejo omo yi awala ni ko lo kan ba ilu sele eh lo to ele be lowo e awon yen be ni be pe ijo mo wa ni alafia olùdásílẹ̀ èèyàn olóòótọ́ tá a lè fọkàn tán bẹ́ẹ̀ni but stanley báyìí bàbá yẹn dá promotion sílẹ̀ ní branch tèmi ni ó dá láti mú yàn wọnú ìjọ ẹni bó ṣe lágbára tó láti mú yàn jáde nǹkan ọwọ́ kan ni nǹkan lè ṣẹlẹ̀ lọ́kàn báyìí kí gbogbo ẹ̀kan dànù so ìsàlẹ̀ bó ṣe nígbà yẹn ni so tí báyìí gbogbo yá olú ẹ̀kan ò gbogbo ẹ̀ èèyàn sì wọ̀n bá tó máa ṣe so tí ẹ tó bá jẹ́ kò kárí níjọ tó bá jẹ́ àgàmúrárá alágàbàgébè kò sẹ́ni tí ò ní gbogbo mi àṣàn àṣàn ni orí gbogbo yìí àṣàn ó dáa nígbà tí ẹ wá pe àwọn alàgbà sà ó ní alàgbà kan tó bá yín sọ̀rọ̀ yìí pé ó dáa èmi ò wá sí ìdọ̀ bẹ́ẹ̀ni ọ̀kan ìkan sọ pé pẹ̀lú àlàyé táwọn gbọ́ yìí pé kí àwọn òní àti lọ́ọ́ bá olùdásílẹ̀ mọ́ pébè sọ pé kẹ́yìn má gbẹ̀jọ ẹnìkan náà ṣùgbọ́n ó dà ẹ̀mí gan fúnra mi lójú òun challenge mi mo ní ká lọ bá olùdásílẹ̀ pé èmi gan ó yà mí lẹ́nu pé òun ò gbàgbọ́ láyé pẹ̀lú gbogbo ìwàásù ìwà mímọ́ pẹ̀lú gbogbo ìwàásù ẹgbọ́ ti jésù nìkan ni kí wọ́n dẹ̀ ṣe lè ta pé òun rò bóyá bíi jẹ́ ibi tó le jù sí. Kankan náà ni bẹ́ẹ̀ni. Nígbà tí ẹni tó níjọ. Bẹ́ẹ̀ni. Tọ́wọ́ ẹ̀ ò bá ti mọ́. Bẹ́ẹ̀ni. Kò sí bí ọwọ́ pásítọ̀ mi ṣe lè mọ. Bẹ́ẹ̀ni. Tó jẹ́ pé a níjọ pín nínú. Bẹ́ẹ̀ni ibùgan bàbá yẹn sọ̀rọ̀ kan pé òun ò lè pé mo tó àrìnkan táwọn yẹn fi máa ń mú yàn mọ́lẹ̀ náà nínú sọ. Èmi náà fẹ́ kó lọ. Ìpàdé tí mo pè yẹn kí ìjọ lè pọ̀ sí ni odidi family kan wọ́n dẹ̀ so wọn lọ ẹgbẹ mi wà bẹẹ fún igbá kò bá sọ wọn ni wọn ló ti ẹdá mu àwọn abẹ náà ni ó ní mo ṣe pàṣẹ tí mo ráṣẹ pa fún bọlá lè ó ní mo abẹ náà ni pé ó ní ẹ bá tọ́ra yìí ó ní ẹ bá tọ́ra yìí oyè ìjọ oyè alàgbà yìí bẹ́ẹ̀ ni so wọn lè fún ṣùgbọ́n àwọn tó kù wọ́n ṣì wà pẹ̀lú àwọn tó kù àni wọn bá sọ̀rọ̀ àdẹ ṣàlàyé pé wẹ́ kíjọ lè dáná la ṣe ṣèpàdé yẹn so àwọn gẹ́gẹ́ bí èèyàn tàbí ìgbésẹ̀ wo lẹ wá padà gbé lẹ́yìn yẹn ẹ rí i pé a ti ń sọ̀rọ̀ wòlíì àgbà sí i pé wòlíì yẹn ó kù díẹ̀ káàtó ìgbésẹ̀ wo lẹ wá padà gbé lẹ́yìn ìgbà yìí. Ọjọ́ ẹ pé ṣẹlí àti kúrò ní ìjọ fún ọmọ ìjọ rọrùn ju pásítọ̀ lọ ṣùgbọ́n ọjọ́ ẹ náà làwa náà ti kúrò ní pàtàkì láti ń gbàdúrà pẹ̀lú wa ìgbé ní next step kí ló fẹ́ ọjọ́ ẹ̀rọ aná ti bẹ̀rẹ̀ sí gbàdúrà àdúrà yìí pé ọlọ́run kí ni next step fún ayé wa báyìí ibi òfin ṣe ibi tó yẹ ká dúró sí. Ó lè bá ṣe jẹ́ mọ́ọ̀yàn lọ́wọ́. Ó lè bá yé èèyàn gẹ́gẹ́ iṣẹ́ tẹ̀ dá tíṣẹ́ bá bàjẹ́ táyé èèyàn bá ti bàjẹ́. Iṣẹ́ ìránṣẹ́ náà ni. Bẹ́ẹ̀ni sọ. Tíṣẹ́ ìránṣẹ́ bá ti bàjẹ́ lọ́wọ́ pásítọ̀ kí ló kù sí. After gbogbo lẹ́yìn ìgbà ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tó wá ṣẹlẹ̀ yẹn ẹ bára pàdé ní kámpù ní pàgọ́. Ẹ̀rọ ọ̀dọ́ láti ní ìpàdé tó ń pa ogun wa pọ̀. Ẹ máa yẹra fún àtibọ́lá ńlẹ̀. Wọ́n ti tapéètì fún ẹ̀yìn. Bẹ́ẹ̀ni. Ọ̀rọ̀ yẹn kí ló ṣẹlẹ̀? Afẹ́ mínísítà ni ẹ̀jọ̀ ní. Ẹ̀jọ̀ sí ní ọkọ̀ kan náà. Bẹ́ẹ̀ àti ń ṣe the same mọ́ mọ́ta torí mi ò mọ́. Mínísítà afẹ́ wàásù fún àwọn ènìyàn. Ìwọ ló fẹ́ sọ bẹ́ẹ̀ nù. Ṣé ti bá débi àgbèrè ṣé kí n kọ́ báyìí?
teni ba le bi pe e ma ma sagbere mo mi ni oju e pa mi tabi o lo ma tutu so so e bi ati o ni business pa ko ninu se ran se money o go ready ati tabi ti fun mi kan tori o ti wo bi ke bi ti o da ko se wo pa o da o gba yen ko ti iye won ṣugbọn pada iye won ki lo sele si won emi o ti e ri ni ati ani padi bi meji be kisẹ ti o ni wa te ni te notice eyan mo pa ati o wa na iru ise tan se awon mi kan de wa to je headquarters la won lo won close mo oke headquarters ah won lo ba won ninu pade kan ai sa mi o ri ati bola le o le ti tun bi meeting mi ti ta ti se ba mi o le keta le le pe ki lo sele mo mi wa fa mi lo mo na pe to ba ti pe won ba yan lo go laarin ero ati le oro fe jade ni yan na wa ni ah pe and the Bolale ko siki o wa lo hospital o ni HIV HIV gba yen se se npa yen daada gba yen o lo won lo ni HIV o pe te ba di bi da mo o ti juju gan ni telemo pe eyan lo wa lori beji pe gba to de be on pese kun ni o pe mo ni e mo be mo na baba ni ka won tele won lo won gba ta won fe ku nbe you don't to suffer anybody ni pe baba so pe ni jo baba so pe oro yin ohun oro so daddy pe jesu o sa pe jesu fun re na ma mu awon eyan mo yen jade so to ba le ba pada de ani ko se to bodo so fun anybody o awon lo je da be o ni mo be se je o ni omo yin o ni omo yin pe awa mi se ni budo mo oro lo a de ni budo ni oye o to ni ka mo ka o to ni ka ni mo oye be oye lo mata mo tori pe won le court bi kan lo bebeyi kọ́ kan dẹ̀ túwìsì ẹ̀ ní ọ̀nà tó máa fi pé àwọn tó kò tí. Àwọn ìyá sì sọ pé ṣèbínú bíbélì. Wọ́n ti bínú bíbélì ló ti kàrọ̀ yẹn jáde. Bẹ́ẹ̀ ni ilé kàrọ̀ jáde ní bíbélì kó dẹ̀ lò fún àǹfààní ara ẹ̀. So that's why tí a gbọ́dọ̀ fi ní òye ọ̀rọ̀ yìí. So wọ́n ní bọ̀dọ̀ ọmọ yín lọ́mọ yẹn pé àwọn dẹ̀ mọ nǹkan tó ṣẹlẹ̀ nígbà yẹn làwọn ṣe ń sọ lọ́nà ti sọ fún wọn. O da a ti n sọrọ wòlíì ogun wòlíì àgbà ni o ja bàtí yẹn bẹẹ báwo la lè ṣẹ́gun wòlíì àgbà. O ṣẹlẹ a ti sọ lẹẹkan kiri kan wà tí o máa ń bà mí lẹ́nu o dẹ̀ máa ń yà mí lẹ́nu táwọn kìrìsìtẹ́nì bá tọ́ba ló nira ohunkóhun tó bá ti jábọ́ lẹ́nu ẹnikẹ́ni pásítọ̀ ni bíṣọ̀bù ni apọ́sítù ni wòlíì ni tí o bá ti sí ní ìbámu pẹ̀lú ọ̀rọ̀ ọlọ́run lẹ́sẹ̀kẹsẹ̀ kò kó nǹkan ẹ̀ fún but ṣe rí a ní àwọn ọ̀rọ̀ kan wà tó ti máa bí ń dè wá o máa ń pàtó ẹ̀ ṣépè fún ẹ o máa ń kan gẹ̀gùn fún ẹ ọba àwọn kan tọ́pìtì látàyè báyìí àwọn system táwọn bàbá aláwọ̀ ìgbà ni tí wọ́n ń lò nìyẹn tẹ́bá ti bá wọn nígbà wọn kàn wá tọ́nu lá fún wọn ṣépè fún ni wọn fi bẹ̀rù wọn so the same method náà làwọn tó pera wọn níyàn ṣẹ ti ọlọ́run wá pe a ma ba ti ẹjẹ olùbàdàn máa ń pastor láwájú sórí pẹpẹ máa ní àwọn family guy tó lọ ẹni bẹ́ẹ̀ ọmọ mẹ́ta náà kó jáde kó jọ́ọ̀ṣì gbogbo mẹ́ta ti faka mọ́ wọn lọ́wọ́ ta ti máa proud láti sọ tí ò ní ní human feelings fún àwọn yẹn so nǹkan tó fà náà nìyẹn pé inú ẹ̀ṣẹ̀ yẹn àti inú gbẹ̀dẹ̀gbẹ̀dẹ̀ ẹ̀ṣẹ̀ yẹn òun náà ti ń ṣe ìránṣẹ́ so àwọn ọmọ ọlọ́run nìyẹn. Níbi tẹ́ tẹ́ sọ dé ẹni tó bá pẹ́ mọ àwọn ará ilé àti Bọ́lálẹ̀ ẹ̀ bá sọ pé. Bẹ́ẹ̀ ni màá sọ ọ́ màá sọ ọ́ bí wọ́n sọ ìgbà yẹn. Wọ́n ní kẹ mú ẹ̀rí wá. Èmi lẹ̀ rí náà èmi fúnra mi lẹ̀ rí. Ọ̀rọ̀ èmi lẹ̀ rí ọ̀rọ̀ mi ni ẹ̀ sí èmi ló ṣẹlẹ̀ sí. Ìní ìdílé ẹ̀rí kankan ìní ọ̀rọ̀ ṣẹlẹ̀ sí màá kọ́ ló sọ ọmọ tó bá. Gbogbo ṣọ́ọ̀ṣì ẹ̀ tí mo bá sọ kò sẹ́ tí ò mọ̀ pé nǹkan wà láì ṣẹlẹ̀ mọ́ àwọn mi ò mọ́ bá mi lẹ̀ mi ò mọ́. Ó dà ká tó máa lọ sàn ẹ ní ká má fi ìran dípò ọ̀rọ̀ lọ ẹ bẹ́ẹ̀ ṣe ń sọ fún wa bẹ́ẹ̀ pé ká má fi ìran ẹ bá wa ṣàlàyé ẹ. Ẹ fún àpẹẹrẹ ní ìran làwọn yẹn fi dípò ọ̀rọ̀ lọ́run lónìí dípò kan wo ọ̀rọ̀ lọ́rọ̀ kí ni bíbélì sọ ìran náà máa wá kiri. Kí lẹ rí sí mi tó bá ti nìyí báyìí àwọn ajókòó máa wo pásọ báyìí gbàdúgbò tẹlifíṣàn yìí náà máa wo àríjẹpọ tọpọlọ pásọ báyìí ti káṣí ẹ akọni ní àgbájú àgbàgbà lẹẹkan yẹn so ìran ni ìran lè yàn gbọ́n sí wọn àwọn èèyàn gbọ́ ọ̀rọ̀ ọlọ́run ó yẹ káyé pọ̀pọ̀ lójúdú tó. Ẹ tún ní ká má fi àwẹ̀ àti àdúrà dípò ọ̀rọ̀ ọlọ́run. Bẹ́ẹ̀ni ìgbà tí kìsẹ́lẹ̀ kì
oro Olorun only priority ta ba ti mo oro Olorun wa am ba se gba adura ba ti mo oro Olorun am ba se gba adura adiku sa adura kan tun ko re awon gbomi to ke ti gbe gbese te ba mo Olorun adura le ma gba be gbese lo ke gba ko dada lori eto yi wi pe bi a se le fi aye wa si owo Olorun e ka to ma lo ni ose yi mo fe ki ke fi ori ofe adura ke fi si wa lo ni ose yi ka to tun pade ni ose to bo e je ka gbadura Olorun wa yin uruko yin adupe lowo yin fun ori ofe tutun ite fun wa mo gbadura Olorun wa mu gbagbon eh awon kan wa won ti the victim won de ku sinu pe won loruko Jesus e ni yan pe Olorun a fun yin ni emi ogun re Jesus Oluwa wa ah bi e ba mi fun suru yin loni fun wa mo gbadura bi olorun ti be temi be laye e to je tinu aye yi olorun agbele yin oruko Jesus amen ni bi la tin gba awon episode ohun anu wole eyi ti e ba un ki agbe episode e lo gbo ohun anu ni ti ranse olorun se sugbon ti ko ye yin tabi e tun ni ibere te fe bere lowo Pastor Sam e sa ma gbe pada bo wa fun wa lori number ti e o ma wo lori amo o ma wo ran yin ati pe eyin te ba fe mo nipa ise ranse Pastor Sam ni nipa ohun anu won ojo anu ni eyin sa ma lo si ori website ti won ni samologo.com.ng e ri gbogbo to jo mo ise ranse Pastor Sam ni be oruko temi ni Christy Ayade Osun mo wa fi aso idagbere fun wa wi pe titi bi ose to nbo e ma gbe ninu anu Olorun o dabo Alpha and Omega.